بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم على حبيبنا محمد وعلى آله وصحبه وسلم أقوين فون أولون أباتي Oton fi ayajo je ni se sababi ni ore fun emi ateyin olugbo mi eto yin eto wa eto Olorun prayer session with Abdurauf lo ton kale si ori afefe leni opo enu fun Olorun lori alama na abi Olorun ni ijejo wi pe kolon o so waju ojo mejo lo e ri pe ikannu gbadua wa niyan olohun tun mu wa pade leni pelu yonda re alhamdulillahi rabbul alamin ni eto tini koni yi pada si bi ati se nbabo ipele meta ti a nse yi na na ni alakoko na ni askar ti gbugbu amo si ipepe ijire be soaju olohun eti elekeji na ni pe ibara ni soro nipa eto ti olohun gbe kale yi eleketa na ni prayer request olugbo mi ti o ba nfe ki a fi eto adura ranse ninu awon adura ti awon ojise olohun ti se soaju ti Olorun se gba adura to ba won ka aburu na ku abi ti o yorun si won abi ti o se gbogbo ti won fe nu aniyan si won gbogbo ti o wu ti eda ba ma fe adura abi to ba nse na lo fe adura a si adura gege bo Olorun ti ni ka se atunse la Muhammad sallallahu ta'ala alaihi wa sallam bi won ti se ni jo kini wa na ti Olorun ni koro won gba awa na o se loju be na tori pe oba tin gbo latana de ni o na ni o ma gbo wale ni na yo si ma gbo alola eyin ololufe mi ololufe Abdurauf Muhammad Siddiq tori fi sababi eto ile ni eje ke a to wa nkan fidile abi ka fidile nkan lati beto teni lo amo siwaju ka tun ma beto na lo eje ka lo wa iwe ati onko ta mo si bairo tori pe a fun ani anfani adura sise kan leni ti emi ateyin na ti a si jo ma beto na lo a kan ni ma dale ni worowo a ma fun ani awon adura kokan ti a ma se ti emi ateyin na ta si ma ri iyonu lori inti ba do wa loka so fun awon ti nbe ni sakani re legbe ile re pe eto prayer session with Abdurauf ti bere eto yo duro lori Facebook nikan o wa lori YouTube to ba ti click sori prayer session with Abdurauf kete kete ba ti wa ina lo ma ri wa ni dede ago mokala ti Olorun fe eto na si to ba je pe ori Facebook ni eyin olugbo mi to na code ti link ti a click le lori na ni facebook.com/sessionwithabdurauf ti a ba ti click sori e ba ti ri kedere na le ma ri wa ti o si ani ani e so fe ntin belegbe yin o eto yi se pupo pataki nu semi aye omo ede ni a iwo na o si ri yonu nbe o si ra anu olohun olomo sai fi wa si sababi orire eto na bere bada a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim astaghfirullah ala ala subhanallah ala ala walhamdulillah ala ala la ilaha illallah ala ala Masha Allah, Allah, Allah. Kajumawi. Astaghfirullah, Allah, Allah. Subhanallah, Allah, Allah. Walhamdulillah,
Allah, Allah, la ilaha illallah, Allah, Allah, Allahu akbar, Allah, Allah, ma sha Allah, Allah, Allah. Astaghfirullah, Allah, Allah, Subhanallah, Allah, Allah, walhamdulillah, Allah, Allah, la ilaha illallah, Allah, Allah, Allahu akbar, Allah, Allah, ma sha Allah, Allah, Allah. Astaghfirullah, Allah, Allah, Subhanallah, Allah, Allah, walhamdulillah, Allah, Allah, la ilaha illallah, Allah, Allah, Allahu akbar, Allah, Allah, mashallah, Allah, Allah. Astaghfirullah, Allah, Allah, Subhanallah, Allah, Allah, walhamdulillah, Allah, Allah, Allahu akbar, Allah, Allah, mashallah, Allah, Allah, astaghfirullah, Allah. Allah, Subhanallah, Allah, Allah, walhamdulillah, Allah, Allah, Allahu akbar, Allah, Allah, mashallah, Allah, Allah, astaghfirullah, Allah, Allah, Subhanallah, Allah, Allah. Walhamdulillah, Allah, Allah, Allahu akbar, Allah, Allah, masha Allah, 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 masha Allah, la quwwata illa billahil azim. Hazkaru ti mo mu wale ni o je kan ninu zikri ti awon eni Olorun ma nse. Ije ni Olorun ti ma so erule folohun askaru ije kan ninu je pe gbogbo won je pe won gbo la fun pupo kini ti o mu wa oni astaghfir o ti koko tuba folohun o wa foriji ese be na lohun pe na na ni kose kose baba gba tesuba mu ta ba wa se to po dada loye un ka tu o gan se tu ona mo pe ah ah o lagun die omi borujun die a ma shaadura mo ju ale ni o a mo ju gbogbo ale folohun fu shela muhammad sallallahu alaihi wasallam ti awagan ti a ni se mi to ye pe a diju aji bayi a si ma ri gbigbadura lese kese na a alhamdulillah ba ti tora foji yen atudupe lori e na leri gbogbo t'olorun ti se fun wa gbogbo la n ko beru ba dupe yo gba mi si ni la ilaha illallah atun ba da ma je mu pe ko so ba mi ko si nkan mi ma an ton gba niyan si ma afolorun ta n be nkan lowo re atun wa nkan sa pe allahu akbar o tobi tele iwo ko lo gbo lo n tobi tori pe n to tobi jogun ti mo n tobi lo l'olorun oba allahu ni nigba ta pe atwa ni ma sha allah ku wa ila billah ko si ogbon kan ko se te kan ba asaro soke ba asaro sodo a pada wa bo lohun ba ni o ati wa se az zikaru yi swaju olohun ah ma je nte omo ya mi o adura re o gba to ba se askaru yi o da pupo o se lola o se rinle o si tobi olohun se wo la o sala muhammad olohun ko fa sababi dada ah section kan ti segment kan ti lo ninu nti anse ni e je ka lo si eto elekeji na am eto elekeji yi o na ni pe ibara eni soro gbogbo e na ba bi eyo kan na ni won duro tira won ni ama agoro ma salaye ka ma yan na leri e tori pe okorun tin be nbi ti oye opolopo eda ba se nfe la kai gboro wa ototo ni
ba sin fo yin tu ka kiri ototo ni bo ba si se wa sodo yin e na fi la ka yin na e fi gbe soke amọ wo to n gbo mi to n wo mi oro re oda o le ni pelu ogun olohun araka ishala mahama tori pe gbigba adua n be nnu joko yi adupe lo ran to kun wa daada nnu esin an tin sa fuka esi bayi ata awon ni mana won da kuma je koro won na oda run aju olohun la ishala mahama keri na'am ibi ti a lo ko jina ara eyi ta n babo ni je ijo na la tun tele lori loni amen to ri nigbati o ba joko sadua ti o fi olokan bale pe alhamdulillah adua ti mo sire nigba lese kese na lo re awon ami yen amo le mama wi pe ami mo gbadua olohun fi han lese kese awon awo ni ti eyi ta menuba ni je ijo onka numbers akoko nu onka yen 111 nkan eleyo ko kan meta boy won fun oni nkan bi eso ni le igba to sadua tan won fun eleso meta o je nkan woroworo meta ti e sadipo meta ma gbo mama ya mi ameni o ti o fi holokan bale wi pe adua re gba amekane onka yen lo dimu dada njo to lon ba fi o se ko ngere ah dakun bo se nto ba ni duki al office ara tori pe ntin bo wale re ke se die a fi nto ba ran ti bere ko re to ba ton fokan be leyan adura yen yo tun ma bayi to ti be jele lo won kana to ni ele keji 444 ami kana to ni nkan ta di sona merin tan wa ko meta le olowo ah Korea ko saba common ama awon tin sadua to lo mo fi awon onka ile lowo ha won ti ni waju olohun popo ama ola ni ma je kin to ke se pe an fa teso ba togun to gbogbo ile abopo na ni ta fi jola ju olohun eni olohun ba yonu si o yonu so ni ko kosibika olohun mo sa yonu se mi abdarawo fi olohun ko yonu si wona wala ushala mahama kari ele keta ti mo fi pamo fun wa ni je ejo onka na to lohun na 666 a nkan to je nkan mefa to papo tan wa ko meta le olowo a lo mi mo ti mo le wi pe awon agbale yo ba ni ko lo gba lu ko mo jo ai mi o ni ko mo jo to lo mu na fila to da ko fun mo dupe fọlọhun so gbagbe jo to lo ngbadura o sala muhammad to ron ajibe le si to ni wa nabi ko mo se nkan kan ma a gbogbo to obere o ti ri be sadura nabi o muhammad gba lo ni lori awa ale ho mare to ba wa ri be iwo na murasi tori ti e na fe de ore po lodo olohun ti mo wole ti e da iwo to ngbo mi fokan bale bo aya ore be lodo olohun mo ronu ironu osan gbese bat mo ngbo afi ka sumo ba reda ka be ka roma yo yo no se wa ka ko bi o nka ene keji ti mo fi wa na ni ka sun nigba ta ba sadua ta olohun wa fi yo nibi an sadua yen orun wa wa olohun wa mu ala wa in to lo fi ye loju ala yen ami kan o wa nbe pe mo gbadua re to ba ti wa wa fun wona a ma dupe ore o to se ri idupe ore gangan na ami kan na na ni a pada debe lorun ba gba laye to ba wa lala loju orun re kezi ko kan mo iriku ilasa to ba fi le ri esin tin sare kekekekekekan omo aya mi a ore re de a idunru re po a olohun o mo se wo la dijila muhammad awon tin bun le bun bayi won so won pupo iwo to sadura to ra mi lese kese a je po na je to te mo tan waju olohun to lohun ti tewo gba adua be to le se to po ninu awon iwe tin be nibi to po da awon ni olohun
awon ka mo fun ladura wo ma fi sin won ni o awon ko fun adura to sele muhammad se ko atenrese re si wa nigba to prayer kan suba wa a da olohun a fi ranse si won na to won o se to wa si di gbigba adura ti e na olohun o gba adura emi se in tin gba lowo yo si yanju e yo gba adura ti won na to n gbo mi ola na muhammad odo olohun na am ka wa tesuwaju ani ami kan tun wa wa koda ni awon ti a lo tun keko lara wa won ni ka ma tu ta lo titi ama ngba ta ti muta koko ele awon wo lo le ri awon qaima bil kisti muhsin lo le ri gugu ami ta kasiwaju yen awon ile saba sumo wa pupo na ni pe ki en ri nkan pupa nkan la o pupa ah ebun kan ni to ba ti ri ni bi adua re abi n to ba je to je mo pupa abi nkan lawo ewe ta mo si green red green ah ami to mu gidi ni o wa sadua tan enikan wa bu on ni baby so to lawo ewe aboja lawo nkan to jala o pupa en to wa bo en ah eni to lo ran si o ni al baya wu na fun to je kan pupa elemi ale mi ewo kan pupa nbulo tiri ale le dawun o dawun kan mo pupa to ba je po na fi salama kada eni bi to lo ti se kun le iseda re nko amon to le po ti gbogbe nkan ni ayin kan kan pupa o da ame kan ni ti ma mu gbigba adura eda ti ma fi da ni loju pe adura re gba wa sadua tan nisin won de ruwe won kan won abun la so pupa wa lo fe a so pupa yo to si a so pupa ani e ni ko toju daada olomo sa wo lo sele muhammad keri ka ba yo no olon ba pade nibi to re re wa ola ni sele muhammad keri naam ninu ami ti a to ma nri topo mo ti so fun wa nibi ti esin tin sare to ba wa ri esin ti o sare to wa loju kan ko loju ala re ami na lo na so fe gbo mo ya mi adura e na gba o si gba wori daada eyi tin sare yen ati to du loju kan so ko am meju si kan won si kini won o ya to sira won meji ama e tin sare baya in sare loju ogun ni abi on sai fun se kan tin je lowo o won pe in o adura yin so pe o ti de ti o si e meji e to duro yen na ti de ti o si e meji abi tin sare yen yo yaraju e ti o duro lo ko ma je tawon agbalagba fun awon alaye na na a gege bi ntimo mo wile ka e ma ri awon eni gidi lojuran eyan ma gba mi ma si mi gbo o ma gbagbe wi pe mo so fun o wi pe awon eni re awon ti sori re tagi en o le mo loju oru won loju ala re ami bi gbadura na nbe nibe ama yo je ni laarin won ko ni je ni isu aba won kan to lo lokanka o kan dede sun o pade won loju ala o gbo mi ye adura re na won fi yo pe ami re gba adura e gba ami yen sise pe ati madura re wole ase abi o du o pade awon ti se dada to ba ti wa ri be to sele be awon eni gidi awon eni re awon eni albarka to ye pe to olohun gan yonu sun won lowo lowo lasiko to ba ti ba n pale loju ran re ma se meji o olohun ti madura re wole ase fun olohun ko wola ojise la muhammad karim ko mu ala sibiti an lo ola la ilaha illa ola muhammad aminullah gege bi ati wo oju ago wa a ri pe asiko yen o ti n lo die die ama ka mashallah menu ba awon ami kan na to tun be ninu oro yi
elomi ora la yo an ri a won si ronaldo an kankan kankan na ke si pe o dede gbe wa si oloju awon tin se bi abi ere idaraya to ba wa ri be omo ya mi ora won tun sere idaraya yen so pe mo so le ke pa tun se ori tage aba won eyan gidi ka won wa ojuluma elemo tan elemo bara yin tan elemo pade loju aye ri àmọ́ ń gbà tọ́ ṣàdúrà tán ọlọ́run kan wà mú wa lójú oorun tó sùn ó kàn wá ní àmì fún ẹ ọmọ ìyá mi aládùúrà rẹ gbà ní àmì kan náà tó ní ẹ̀nà mọ́kàn rí láàrí lásán ní orú àlábẹ́ẹ̀sì ni àìrọ̀ ìrọ̀ ẹ̀ ni ànábì yusuf rọ́níjọ́ kí náà fún bàbá tó bí i ló rọ̀ fún àmọ́ sọ rántí pẹ́ níbi kan bẹ́ ń kọ̀rọ̀ táwọn yorùbá wa máa ń sọ pé ògiri létí tó lọ rò káàkiri fálágbà wí wọ́n ti ṣe ọwọ́ wọn o àmọ́ lẹ́yìn ìgbà náà tọ́lọ́run òṣìṣẹ́ rẹ ni tọ́lọ́run ní ọ̀ṣẹ́ ẹnu ayé rẹ torí pé tọ́lọ́run ti ń ṣẹnu ayé mi lọ́wọ́lọ́wọ́ ọlọ́run ọ̀ṣọ́ ẹnu ayé tó náà o bó ti ń gbọ́ mi yìí dákun kọ́kàn léyìn pé àdúrà rẹ ti gbà lónìí torí pé màá ṣàlàyé àdúrà kan sẹ́mi ṣàdúrà ìsúwájú lọ wá báírò àti ìwé rẹ sí tòsí ìwọ náà wọn fi bẹ ọlọ́run yóò sì rí bẹ́ẹ̀ wọn láì ṣẹlá mahama kẹrì ogun ayé ńlé ni ayé kan ò síbi kan torí ayé gangan fún aládùn otí ẹ àjẹ ilé ni kò jẹ́ kẹ́mi lè délé mọ́ wọn ti sọ lé náà wọn ti sàpò ìyàkọ́ tó tíwọ́ náà bá wá ṣàdúrà tánà bí ṣe nígbà ayé rẹ̀ ìrìn pàdánù bíi tọrọ ń jọ kankan ọlọrun dákun máa dánwò wá àwọn bó ti jẹ ààyò ọlọrun tó ti jẹ ọrẹ ọlọrun tó jẹ gbogbo ẹ sọlọrun tó ṣé àdánwò kanu mahama ni sọlọlá aliyu sẹlẹ tàǹbà bíyà rẹ anabi musa aliyu salatu wa sẹlẹ sàdánwò kan ni tàǹbà bíyà rẹ anabi isa aliyu salatu wa sẹlẹ sàdánwò kan ni tàǹbà bíyà rẹ tọlọ ń bá bíyà tàwọn tá à ń kà á lẹ yìí gbogbo wọn náà bíbí ni wọn bí wọn kò sí ìtọ́ wọ ọ̀bọ láti sàmàna wa wọn bí wọn bá ti bí àwa yìí náà bí àwọn náà ìgbìyànjú wọn lọ́pọ̀ dákun kí ni ìgbìyànjú rẹ ká tẹ fóònù ká play game síbò ní ìgbìyànjú wa kò lè là wá nú ogun kò lè là wá nú àdánwò àfi ká bẹ lọ́hùn fàríjìrín ilà rọ́bíkà padà sọ́dọ̀ ọlọ́run ọba rẹ tó bá dọ́dọ̀ ọlọ́run ọba rẹ wà á rí gbàlà wà á rí wòsàn àìsàn kan ṣẹ̀dá àdúrà ń bẹ tó wàá ṣe sọ ọgbàgbé ńjọ kínú àná tó wọn po gbogbo ẹ papọ̀ fún ṣẹlẹ̀ mahama sọlọláwọ aléwọn sẹlẹ̀ tó wọn dé lọ́tọ̀ tó wọn dé lọ́sí kí ni àwọn tíra ti yí àwọn àfáà fún wa pé wọn ṣe fún ṣẹlẹ̀ mahama ńjọ kínú àná kìí ṣàṣírí mọ́ tó tọ́tọ́ ti hàn gbogbo àgbà ńlá ayé ni màá ọ̀sà tẹ́yìnì ni ìgbà tó ń parí gbogbo iṣẹ́ òun tán kanga saudi tó débẹ̀ rí allahu akbar wọn jùsùnà kànga wọn tó wá gbòkúta lé lórí dákun ṣé wọlé yanjú eléyìí ni à ń gbà tọ́lọ́run fẹ́ gbàgbà lọ́wọ́ ṣe ìtọ́n àtàwọn ẹni tí ẹ̀ṣẹ́ tó ṣe àyàtì màá ọ̀sẹ̀ tẹ́yìn ní ìtàkà láàrin kò pèsè ojú kan ọlọ́mọ bí i ọ̀rọ̀ ìṣẹ́lá mahama gbogbo oríkì mọ́ kàkà láńkọ́ ọlọ́run tu kú bẹ́ẹ̀ àdúrà ní mahama gba ọlọ́run tó gbàdúrà ní mahama gbọ́dọ̀ mọ́kà mọ̀dínà ọlọ́run mi mọ́kọ̀ fẹ́mi náà lákùn bí àbùkátà mi bí àbùkátà gbọ́n ti ń gbọ́ mi bá mi ṣàánú wọn bá mi sọrí fún wọn bá mi dáhùn lóhùn àdúrà wọn tó bá jẹ́ pàmì náà ni wọ́n ń retí àmì tí ó fún wọn lọ́kàn balẹ̀ ọlọ́run bá mi ṣe fún wa gbogbo etí ti ń gbọ́ mi àtọ́jú ti ń wò mí àtàwọn ti ń gbọ́ mi léèrè fún pé ọmọkùnrin yìí náà ni tó ń sọ̀rọ̀ yìí ọlọ́run dákun mọ́sàwọ́lá kàhábà mọ́sàwọ́lá mọ̀dínà wájú ọlọ́run wọ́lá kábírin ṣẹlẹ̀ mahama sọ́láláhu ta'ala aliyu wa sallam ọlọ́run bá bí àwòkátà ní ọ̀kan wa wọ́lá láhàwùlà wọ́lá kùwátà ìlà bìlà ilẹ̀ alẹ́ azim náà prayer segment ní request láwa yìí tó jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kẹta ìpele ẹlẹ́ẹ̀kẹta yìí ó jẹ́bi tí àwọn èèyàn ti ń kọ ìwé ránṣẹ́ sí wa orúkọ pọ̀ ń bí àtàwọn tó ti ránṣẹ́ lórí whatsapp wa gẹ́gẹ́ mo sọ fún yín tẹ́lẹ̀ ẹni tó bá fẹ́ rí wa ò bẹ́ẹ̀ tí gbà tí ń ṣe lọ́wọ́ yìí tó bá ti lọ sórí youtube prayer session with abdulrahman yóò rí wa
ori telegram prayer session with Abdul Rauf yo riwa ori wo whatsapp kini wa te ba fe ba wa so ri whatsapp na e ta te jise ni prayer session with Abdul Rauf ni o gbe jade fun yin at son number njo kini wa na a tun so le ni na 08052316507 whatsapp number 08052316507 eko aniyan yin si wa nbe a ri ka a si da yin lohun koda be ba tejise ni sini sin na in be bi ta da yin lohun tun jade ketekete ti a si ma da yin lohun lese kese olohun ko wala bi bi o sala muhammad karim ohun lo ne ka shadua o a to ri po lohun fun ayi na ni idiuni astejibo e pe mi ma da yin lohun oro olohun niyan anabi na ni pe e lo bolohun se pe ona to fi ya ko so na lo kan ko ni fasku ni askurukum e ranti mi kin le ranti ni te ba ranti olohun olohun na o ranti wa o olohun o si ku nbe o le ti gbaroye lohun yo te ti gbogbo nti melo ni wa lagba nla ye so nko lo da wa ni o le da gbogbo agbalaye inu ko se ti o bi lere oba to ne ka pa ni o le mule ko fe sama wal wal haddi ko seni ti o bi lere yo sin o sin sanu tin sanu yo sanu re yo sanu imi na dakun wa olohun yo si da olohun na gege bi mo ti so le kan ni pe awon tin tin bere abi tin fe iranlowo ka fa adura ran se si won a ti da won olohun koda won ti tadi se pe ah laarin ojo meta won gba we ta won si sadura olohun si bi abukata ero olohun bi awa ko la se o eleyi yi se padi adimenu abadi mo kin efun pa bi fun di kankan adura ni ngba te po olohun fa lo ni ka se o si bi abukata won won to ataje pe ah e ma dupe lowo wa lillahi alhamdi walilahi kamal on lo ba to pe to lohun fa lo leto aye on lo leto gbo e on lo leto awa agbele aye olohun ni ah agbele aye ma olohun ni e ka pa gbogbo nkan owo olohun ba satia lo wa so gbogbo yi to nse wo na tu wo na nwe na maya mi olohun se tan lati gbo bukata re o yo gbo ohun re yo gbo ebe re tin ba ni olohun ma lo ba fa kan ma se wo na o ta fa ara re se ni ani solution loku tan wa fo ara wa gbogbo masala si fun tan fi won le bo tan ni ko ma lo bolohun ba yonu si lasan ni amo to lohun ba ti ni pe to e pe mi oni ka pe ni ka o le la ifi afwa ina fu si gbolohun olohun ba nbe lori awon awon na there is power on your tongue speak it out so sita edun okan re so fo olohun yo se bi abukata re olohun bi are na naam enti mo ni mo fe fun eni kan wa se ti setan mo n fi eleyun n wi fun wa le kan pe ka le ti ma mura le ni to e ma ko amsaina wa amsi almuliku lillah walhamdulillahi la ilaha illa allah wa adahu la sharika lah lahu almuliku wa lahu alhamd wa huwa ala kulli shay'in qadir rabbi ash'aluka khairan من في هذه ليلتي وحرا من بعد ما وأعوذ بك من شر ما في هذه ليلتي وشر من بعد ربي أعوذ بك من كذلي وهو وسعي كباري ربي أعوذ بك من عذاب النار وعذاب القبر كني شتي أدرأ إنشي adura yin sise gbogbo tin je ogun dile ogun ota ogun ale ni ma deyin olohun o biya yo de won yo so wonu won lagbara kan olohun ju ota re lo le kan si ma gbo mi am shaina wa amsi li mulku lillah walhamdulillah ila a ila allah wa adaw la sharika la la ulil mulk wa la hamd wa ala kulli shay'in qadir rabbi as'aluka khairan
man fi azi laylati wa khayran man ba'ada wa a'udhu bika min sharri ma fi azi laylati wa sharru man ba'ada rabbu a'udhu bika min khazali wa sa'i kibara wa rabbi a'udhu bika min azabi fi nari wa azab al qabri adugo olohun mi ti eto ide mo yonda adua e tun tun fun edo kan tin gbo mi omo e da lo di o oba ti tuni nbe loke nbe nbe ni fi kule aya gbogbo aye lorun ba nbe o lagbara gbogbo won lo olohun tu wa le yo tu emi pelu a tun pade jojo pelu go olo adupe lo won ti won gbe eto yi lowo cameraman wa brother yusuf olohun ba mi se dada fun wa en to je leto alagbara ndi eto yi tolorun fi sababi alhaji muhammad taufik akitayo olohun ba mi dun won olohun emi ore yin aburo yin omo yin ojulema abdurrahuf muhammad siddiq olajide olohun da kun la sanu emi na oba tin gbo mi mo ko fe mi na gbo gbo olohun wallahi ya allah muhammad rasulullah ayi tan lo ya do ko lo won ja yi housing estate muslim association amba me ke won ba mi sida mo tule na olohun da kun gbo won pata olohun da mo se dada fe nko ka won eto yin be lori youtube prayer session with abdurrahuf telegram ati whatsapp mo so number fun ile kan na 08052316507 lekan si 08052316507 akware pelu ogolonjo mejo ka ma gbagbe facebook.com/sessionwithabdurrahuf ni ti facebook te ba ti click lori link yen pelu ogolon e ba mi pade nbe pelu ogolon e share e like e ba mi fun gbogbo awon ti jo luluma e follow mi lori Instagram bakana pelu ogolon olohun se da fe niko kan wa o mo toro olohun pe mo te o mi si e olohun mi da kun makofo o mi pe ko si makofo kunrin makofo obirin da kun makofo o wa pe ko si atawa do a so do e da kun makofo o wa pe ko fi subhan rabbika rabbi isata yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin sallu ala nabiyyi karim صلى الله عليه وسلم